tó jẹ́ kí headmaster tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jí gbé káwọn náà rí ìtúsílẹ̀ gbà. Ọpẹ́ ni fọ́lọ́run. Ẹ̀yin tiwa, ẹ̀yin tèmi jákèjádò àgbáyé, mo kí yín. Ọ̀dẹ̀ ọdún bí ibi ìkú tẹ̀ tí ń wò mí lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí yín o. A dúpẹ́ lọ́wọ́ yín. Àná tá a ṣe fídíò lórí headmaster tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá 60 tí wọ́n jí gbé, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń bá wa push ẹ̀ tẹ̀ ń share ẹ̀. Àwọn elétò ààbò wọ́n dúró, wọ́n ṣiṣẹ́. Ṣé rí tọ̀tẹ̀ yìí ká gbóṣùbà fún àwọn ọlọ́pàá. Ẹ jẹ́ á yìn àwọn ọlọ́pàá fún iṣẹ́ tí wọ́n ṣe lọ́tẹ̀ yìí. Now, báwo ló ṣe ṣẹlẹ̀? Ìròyìn ẹ̀ rèé. Police rescue Oyo headmaster hours after 30 million naira ransom demand. Kò pẹ́ táwọn karambani afẹ̀míṣòfò bandits yìí béèrè fún 30 million naira. Bóun làwọn ó gbà káwọn tó lè tú bàbá Matthew Ọ̀wọ́adé tí wọ́n jẹ́ headmaster ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nílùú kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n nǹkan tí ọlọ́pàá sọ fún wa rèé. The Oyo State Police Command has rescued Mr. Ọ̀wọ́adé Matthew, the farmer and headmaster who was abducted along the Igbojaye-Budo Ààrẹ Bush Road in Oyo State following sustained prayer mounted on his captors through a coordinated security operation rather. The command announced on Monday that the victim regained his freedom on the evening of July 13, 2026. Lálẹ́ pátápátá wọ àárọ̀ òní. Barely a day after he was kidnapped on July 12, ìjẹta ni wọ́n jí wọn gbé. Láàrin bíi wákàtí 24 nígbà tó máa fi di alẹ́ pátápátá lánàá, wọ́n padà rí wọn padà. Inú mi dùn, ayọ̀ mi kún mo ṣe gbọ́rọ̀ yìí pé àwa mídíà náà tá ń pariwo àṣìṣẹ́ lásán. Iṣẹ́ wa, ariwo wa òun náà ń ṣiṣẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o tẹ́ ń bá wa pín. In a statement issued by the police public relations officer agbẹnusọ wọn DSP Ayanlade Olayinka, the command said the rescue followed the immediate deployment of a joint security operation and intensive investigation efforts aimed at tracking down the abductors. According to the police, the sustained operational pressure forced the kidnappers to abandon the victim and flee. Wọ́n ní tẹ́lẹ̀ bá kan rí, ìkan tẹ̀ fún kan. The intense operational pressure mounted on the abductors forced the hoodlums to abandon the victim rather, who regained his freedom on the evening of July 13, 2026, the statement said. The police disclosed that the rescued master has been taken to a medical facility for evaluation and necessary treatment. Mo rí fídíò yẹn níbi tí wọ́n ti padà sọ́dọ̀ àwọn family wọn. Headmaster ti délé níbi tí wọ́n ti ń yọ̀ mọ́ lónìí. It added that after receiving medical attention, the victim would be debriefed by investigators to aid ongoing efforts to identify, arrest, and prosecute those responsible for the abduction. The Commissioner of Police, CP Abimbola Ayodeji Olugbenga, commended the operation of other security agencies, community members, and residents whose support contributed to the successful operation. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Now, wọ́n ṣàlàyé pé he reaffirmed that command's commitment to protecting lives and properties across the states and vowed that criminal elements would not be allowed to operate freely in Oyo State. Wọ́n láwọn náà ò ní gbà. Báwọn ará bíbá láwọn ò ní wọ́n kún, àwọn náà ò ní bá wọn gbà láàbọ̀. The police boss also urged residents to remain vigilant and continue providing timely and credible information that would assist security agencies in combating crime. The command advised members of the public
to report emergencies through the Oyo State Call Response Center. Okay, Call Response Center toll free line 615 pé wọ́n lè pè é fún ọ̀rọ̀ emergency, or the police command control room via number yẹn lélẹ́yìí 0808-176-8614 tàbí 0705-549-5413 òní nọ́mbà yẹn ẹ jẹ́ n tún pè 0808-176-8614 tàbí 0705-549-5413 òní wọ́n lè sáré pè láti pe control room tàbí tó line wọn tó yà mọ̀ sí 615. inú wa dùn pẹ̀lú àwọn ìròyìn tá à ń gbọ́ yìí. Akitiyan tí iléeṣẹ́ ọlọ́pàá náà ṣe kò kéré. The rescue comes barely hours after reports emerged that the abductors had demanded 30 million naira ransom for the farmers' release, heightening concerns over rising kidnapping incidents in parts of the state. Oyo State, bọ̀dá Ibrahim Chatta wọ́n sọ̀rọ̀ kan lónìí nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa àròjinlẹ̀ tó máa ń ṣe kíní documentary àwọn ẹranko yẹn. wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ màálù ṣẹ̀dẹ̀ mọ̀ pé Ibrahim Chatta òǹṣèré orí ìtàgé yẹn òǹṣèré Chatta yẹn wọ́n ní ibùdó ìṣeré eléyìí tó wà ní kíní ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀rù láti lọ yaṣẹ́ tó ní wọ́n máa sọ pé inú igbó kí wọ́n má jí àwọn gbé. wọ́n máa sọ̀rọ̀ lórí ìdínigbé pé ìlú Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ rádà ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ ibi tó kù tó ń ba àwọn èèyàn lẹ́rù báyìí. nílẹ̀ Yorùbá ó wà lára ibi táwọn èèyàn bá ti sọ pé Ọ̀yọ́ state má ti gbọ́ Ọ̀yọ́ ìbá ṣe Ìbàdàn ìbá ṣe anywhere Ọ̀yọ́ kò sí nǹkan méjì tó wà lórí àwọn èèyàn ju pé ọmọ ìlú ọdíyàn gbé o. now kò tí ì pẹ́ tí ọ̀rọ̀ ti Mrs. Alamu tí wọ́n jẹ́ principal ní ìjọba ìbílẹ̀ Oríire ní èsì ẹlẹ́mbẹ̀ tí wọ́n gbé táyé wọ́n sì tú sílẹ̀ gbà kò pẹ́ rárá tí wọ́n tún fi jí principal ilé náà gbé. jíjí principal tán jí principal gbé tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ kíákíá inú mi dùn. ṣẹ́rí ilẹ̀ Yorùbá mo ti ń rí i pé kì í ṣe ibi tí ó lè fààyè gba àwọn karambání ẹ̀dá búkú àfi ẹ̀mí èèyàn ṣòfò yìí. ayé ò lè gbà wọ́n bí torí mo láìkí wá sí kinní kan a tètè máa ń dìde. àwọn nǹkan kan wà lóòótọ́ a lè kù díẹ̀ káàtó sí bọ́ eléyìí tẹ̀mí rí o mo rí wa bíi pé Yorùbá ń dìde à ń dìde and máa yin àwọn elétò ààbò yẹn fún eléyìí tí wọ́n ṣe yìí kí wọ́n dẹ̀ jọ kí wọ́n má sinmi o kí wọ́n má sùn lé o torí pé tán bá lọ sùn lé pẹ́rẹ́ kò ní dáa. tán bá lọ sùn lé tí wọn ò gbégbèsè kò ní dáa. torí náà ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá jákèjádò àgbáyé ẹ máa túbọ̀ fi àdúrà ràn wá lọ́wọ́ àwa tá a wà nílé kó ní kálukú tó sì wà nílé náà ó máa ṣọ́ rìnrìn kì í kàn ṣàsìkò rèé téèyàn kàn rìnrìn mérè ṣègbó kan tí ò ní túmọ̀ kiri. ẹ̀yin náà gbọ́n tí principal tí wọ́n jí gbé tí wọ́n rí tú sílẹ̀ gbà yẹn ẹ̀yin náà gbọ́rọ̀ tí wọ́n sọ nígbà tí wọ́n recount nípa àwọn nǹkan tójú wọn rí tí wọ́n sọ ohun tójú wọn rí lọ́dọ̀ àwọn ajínigbé yẹn máa fẹ́ kẹ́ tiẹ̀ gbọ́ ó ṣeé ṣe kẹ́ ti gbọ́ tàbí tẹ́ bá sì ti gbọ́ máa fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn mo fẹ́ ká fa nǹkan kan yọ jáde bẹ̀. ẹ̀gbọ́n tí Mrs. Alamu tí wọ́n sọ lórí àwọn tó jí wọn gbé ní èsì ẹ̀lẹ̀ yẹn. And imagine it, it's like living it. It was not easy. We were in the forest, in the open, most of the time, under the sun, under the rain, with the children. But we kept going because there was no way out. We knew it's God that could only help us. So that really helped us. And the fact that we believe that people are praying for us, that also helped us as well. And I cannot say it's not God because sometimes things we go through, you think that when you break down, that will be the end. You
just survived it. Personally, I was not beaten. Some of the children were beaten. Children, some of them are quiet, some of them are loud. And what they hate most is noise, that it attracts attention. So the youngest of them, maybe the two, Wali and Salam, they were the one that took the best of the beating. They would close their mouth, tie it with clothes, and beat them very well. Then the men, they had it worse than us because they were blindfolded, handcuffed, and chained on the leg. All of them until they remained two. So, sexual molestation, no. I want to see my husband. When I get home, I can think of any other thing. But definitely, it has to be something that will be good for me. But we set them up. When we started, the first week, they were bringing biscuits for them, maybe to make them comfortable. But along the line, that stopped. Then we had to move from one point to another. And that was a major problem we had. When the place is discovered, we have to move, and that starts around 7, 8 in the night. Sometimes we walk 3, 4 hours. That is most of the bruises you see on our bodies. Yes. They carry the last three: Salam, Waliyat, and Testimony. The girls, the secondary school girls, will carry the gear. The other ones, they will have to walk. We fall sometimes. A lot. When we were taken, my car was used to convey us to a point. That was where we met the primary pupils and their teacher. So we had to walk for about 1 hour. They brought bicycle machine and about 10 of them. So we were parked there. And we rode for more than 4 hours for uncharted paths, but they knew their way. What actually happened? I thought they left the car there. The police would have towed the car to their office, but somebody showed me the car where it was burnt, and that was not the path we took. So I think they drove it to that point before it was touched. That was not the way we took into the forest. Going to rural area will take the grace of God. With time, I've worked for 28 years, so I have 4 years. With time, maybe I can get over it, but going that far, the distance between that place and the Ogbomoso is far already. So I sacrifice a lot when it comes to transportation. Now, coupled with this, I don't know what to happen. Yeah. So yẹn jẹ́ ohun tí principal sọ, trauma yẹn náà ò easy nínú gbogbo yẹn, nínú gbogbo bí kan ṣe rí yẹn kò easy o. Mo kàn máa ń rò ó bọ́ọ̀lù àwa táwa ń lé gan ṣe mọ̀ pé mo ń fọ̀rọ̀ wọn lálàgbà mi, màá máa sùn lọ́bàá yìí, màá ti máa rò màá tún tají because ní gbogbo ìgbà tí wọ́n ti dé yẹn ó rí bákan nínú ọpọlọ mi. So ká tó wá sọ ẹni tó jẹ́ wípé òun gangan witness kíní yẹn bá wọn gangan real kò easy o. Torí Ọlọ́run ní jẹ́ kí wọ́n jí wa gbé. Àwọn tí wọ́n bá jí gbé náà mọ nǹkan tá à ń sọ yìí, wọ́n mọ̀ pé kò rọrùn. Àwọn èèyàn kan tá ti meet tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n ṣàlàyé bí nǹkan ṣe rí nígbà tí wọ́n jí àwọn gbé, a mọ̀ pé àwọn yẹn náà ń tójú wọn rí kì í ṣe kékeré. Now kíní kan wà tí mo fẹ́ ká tún jíròrò ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ìjínigbé yìí. Bàbá yìí ṣe dá wọn mọ̀, ṣe rántí tí wọ́n dú lọ́rùn, ẹ ti rántí nígbà tí wọ́n jí wọn gbé yẹn, bàbá Oyèdókun tíṣà yẹn máa yẹn kọ́lọ́run kó bá wa tu àwọn mọ̀lẹ́bí wọn nú, kọ́lọ́run bá wa tù wọ́n nínú. Ṣe rí àwọn èèyàn kan sọ̀rọ̀, wọ́n ní bàbá yẹn o pé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá mọ tán ṣe ń tòótọ́ tó dẹ̀ fẹ́ ṣe tó dáa gbà, wípé ara nǹkan tí wọ́n lè ṣe láti fi ọ̀nà wọn òun ni wípé kí wọ́n pe orúkọ wọn mọ́ orúkọ iléèwé, bóyá irú iléèwé tí gẹ́gẹ́ yẹn gbogbo orúkọ wọn kan wá pè ní
Michael Oyedokun Memorial Grammar School Oríire Ẹ̀sìnẹ̀lẹ̀ Ọ̀yọ́ State. Ṣẹ́yìn gbà bẹ́ẹ̀? Kí lè ròyìn? Kí lẹ rò pé fi lè ọ̀nà bàbá yìí tó ti jáde láyé? Ẹ já mọ̀ ní comment section yẹn. Ẹ já mọ̀ ní comment section. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí pé ọ̀rọ̀ yìí ti ń di eléyìí táwọn èèyàn ń gbé kò yẹnu. Àwọn míì ní pé àwọn mọ̀lẹ́bí wọn, àwọn ọmọ wọn, kán rán wọn lọ school, kán fún wọn ní scholarship, kán ṣe gbá, kán ṣàwò. Ṣùgbọ́n lọ́dọ̀ tiyín, kí lẹ̀yin rò? Bákan náà, kì í ṣàwọn nìkan o, wọ́n pa tíṣà kan náà níjọ́ tí wọ́n ń kúrò gangan, tán ń kó wọn kúrò gangan. So a bá wo gbogbo yẹn mọ́ra, kí lẹ̀yin rí sí? Ẹ já mọ̀ ní comment section yẹn, bẹ̀rẹ̀ ṣe ń pín fídíò yẹn káàkiri fáwọn ẹlòmíì, ó ṣe pàtàkì. Now, inú mi dùn pẹ̀lú ohun tí mo gbọ́ yìí, bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń fẹ́ pé òfin tí ó jẹ́ kí wọ́n máa pa ẹnikẹ́ni tó bá ti jẹ́ ajínigbé, tá máa pa lójú ẹsẹ̀, òun là ń wá. Because tá bá wo ìwà burúkú tí wọ́n ń hù yẹn náà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo ọkùnrin yìí, ọkùnrin tẹ́ ń wò yìí, ẹ ti rójú ẹ̀. Ilé ẹjọ́ ti ní kán lọ fi sí ẹ̀wọ̀n 20 ọdún. Kí nìdí? Wọ́n ní ó ń ṣe agbódegbà fáwọn agbébọn báńdíìtì, àwọn tá a sọ pé ń jiyàn gbé lọ́tùn lósì, ara àwọn tí ń fún wọn lọ́wọ́ nìyẹn, informant wọn. Now ó fún wọn ní information, ẹ wá ní at the end of the day kán fún ní 20 years. Ǹjẹ́ 20 years yẹn kí l'assurance kó ń wò sí inú wọn pé ó kàn jẹ́ ordinary informant? Ọ̀yàn jẹ́ informant kò ń ṣe ordinary mọ́, because táàyè bá gbà, táṣìírí ẹ̀ bá fẹ́ tú, tó sì láǹfààní àti pààyàn, yóò pa. Yes. So ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́n tí ìròyìn yẹn sọ. Ìròyìn yẹn ló ṣàlàyé pé ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá, ó ti pàṣẹ kí wọ́n lọ sọ Mohammed Sani sí ẹ̀wọ̀n 20 ọdún látàrí bí ó ṣe ń fi àwọn ìsọfúnni kan pamọ́ àti bí ó ti ṣe ń fi àwọn ìsọfúnni fún àwọn agbébọn báńdíìtì nínú ìwà ìgbésùnmọ̀mí eléyìí tí wọ́n ń hù. Adájọ́ Emeka Nwite òun ló gbé ìdájọ́ yẹn kalẹ̀ wípé Sani òun ló jẹ̀bi ẹ̀sùn oníga méjì kan eléyìí tí ó tako òfin Nàìjíríà ti ọdún under section kan eléyìí tí wọ́n pè ní ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí ti ọdún 2022. Wọ́n wá ní Sani òun ni wọ́n gbámú. Àwọn àjọ DSS ló sì ṣiṣẹ́ takuntakun kí wọ́n tó gbámú ní ọjọ́ kìíní ní oṣù kìíní ọdún 2023. Wọ́n gbé lọ sílé ẹjọ́, ẹ̀sùn 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kàn lẹ́sẹ̀, ṣùgbọ́n orí ẹ̀sùn 2 ni wọ́n ti dá ẹjọ́ fún nígbẹ̀yìn. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ní àjọ DSS sọ pé Sani yẹn gangan ó ní àwọn ìsọfúnni kan lọ́wọ́ pẹ̀lú àwọn bandits eléyìí tí wọ́n ń lò. Ìkan náà àwọn bandits yẹn ni wọ́n porúkọ ẹ̀ ní Dàránmì. Wọ́n lòun ló ń kó ìbọn, àwọn ìjà ogun eléyìí tí àwọn ajínigbé bandits yìí tí wọ́n ń lò ní ìpínlẹ̀ Niger, ìyẹn Niger State. Now wọ́n á ṣàlàyé fún ilé ẹjọ́ pé Sani yẹn o, àwọn information kan náà wà lọ́wọ́ ẹ̀ tó yẹ kó fi síta tán máa fi rídìí òdodo, wọ́n ní kò fi síta o. Lẹ́yìn ìgbà tí wọ́n sì ti gbá ọmọkùnrin kejì ẹ̀ tí wọ́n jọ ń tóun kó bọ̀ tí wọ́n ti gbá mú, wọ́n sì ní tóun ṣe ní tiẹ̀ ó tako òfin Nàìjíríà ti section 16(1)(b) ti òfin ìgbésùnmọ̀mí tọdún 2022. Àjọ DSS wá tẹ̀síwájú wípé Sani ó gba owó kan tán ń pè ní 580,000 naira látọ̀dọ̀ Dàránmì láti fi bá wa 150 rounds of ammunition látọwọ́ man kan tán máa ń pè ní chairman mi rò pé rántí orúkọ ẹ̀, mo rò pé yẹn ti fẹsẹ̀ bẹ́lùgbẹ́.
léyìí tó sì jẹ́ pé òun ni wọ́n fi ń hu ìwà bí tí wọ́n ń hù jíjíyàn gbé. Adájọ́ Wite wá sọ pé Sanni náà jẹ̀bi, ó jẹ̀bi gan lórí ẹ̀sùn kínní àti ẹ̀sùn kejì nínú ẹ̀sùn mẹ́rin eléyìí tí wọ́n gbé takò. Torí ìdí yẹn wọ́n ní kó lọ lo 20 ọdún ní ọgbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n bákan náà wọ́n ní kó lọ lo 20 ọdún ní ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn kọ̀ọ̀kan, 20 ọdún fún ẹ̀sùn kan, 20 ọdún fún ẹ̀sùn kan, tó túmọ̀ sí pé máa méjèèjì papọ̀ 20 ọdún yẹn. Wọ́n ní kò wọ́n sì gba fáìnì ẹ̀ pé bóyá kan fún ní fáìnì, no. Ilé ẹjọ́ wa ní ó ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ láti ọjọ́ 11 oṣù kìíní ọdún 2023. Now bó ṣe wá lò tá bá wò bẹ́ẹ̀ yẹn, wọ́n máa kà fún lọ láti ìgbà tó ti fi sí ìmáàdì ńgbà yẹn ní correctional Kùjé eléyìí tó wà ní ìlú Àbújá. Ẹ̀yin náà tún wò yẹn. Aláwọn pípù yìí solution gangan ni pé mo sọ nínú fídíò wa kan wípé kí wọ́n fẹ̀yìn wọn tàgbá. Bọ́n báyìí ti fi ẹ̀yìn wọn ti àgbá kò ì tí ì dùn. Àwọn apá àríwá, àwọn àgbààgbà abẹ̀ tá a mọ̀ sí Àríwá Consultative Forum, wọ́n fi ọ̀rọ̀ kan síta. Wọ́n fọ̀rọ̀ kan síta lánàá, ṣùgbọ́n mo fẹ́ mú jáde lónìí again lórí nǹkan kan. Wọ́n ní ẹgbẹ́ Àríwá tá a mọ̀ sí Àríwá Consultative Forum ACF àti àwọn Northern Elders Forum NEF, wọ́n sọ wípé àwọn rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe bó ṣe ṣe ní ilẹ̀ Yorùbá náà fún àwọn lókè ọ̀yà, nítorí pé ara iṣẹ́ tí ààrẹ gbà ni, àti pé tó bá ṣe léyìí bó ṣe gba àwọn ọmọ oríire kalẹ̀, àwọn olùkọ́ wọn yẹn, kó bá wọn gba àwọn títí tọ̀dọ̀ tiwọn náà sílẹ̀ eléyìí tí wọ́n ti jí wọn gbé, because láwọn bandits yẹn wọ́n ò ṣeré pẹ̀lú àwọn ní apá ibi táwọn wà ń bẹ̀ yẹn. Náà bá ṣe wá sọ yẹn tán, eléyìí tí wọ́n sọ, wọ́n ní àwọn ọmọ kan tí wọ́n wà tán jẹ́ bíi 40 ọmọ, 40 children, jẹ́ pé wọ́n wà ní àkóló àwọn arábí ní apá ìlà oòrùn àríwá Borno, àríwá ní ìpínlẹ̀ Borno. Wọ́n ní ọjọ́ yẹn kan náà tí wọ́n jí àwọn ti akẹ́kọ̀ọ́ àti olùkọ́ oríire gbé náà ni wọ́n jí àwọn yẹn gbé. Wọ́n ní wọn àti rí yẹn gbà, wọn gbọ́ yẹn káruwó pọ̀ lórí ẹ̀ o. Wọ́n rí kíjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbègbèsẹ̀ lórí ẹ̀ o, pé àwọn afẹ́kàn ṣe bákan náà tó wá fira wọn hàn. Ṣùgbọ́n àwọn ọ̀gá tí ń gbọ́ táwọn ẹ̀kan sọ ni pé òkè ọ̀yà táwọn èèyàn kí lákìtìyàn wọn. Wọ́n ní ṣe àwọn náà ló dá kínní ilẹ̀, àwọn wo ló fààyè gbà gan tán yányán. So àwọn ò lè fààyè gbarú ẹ̀ bí yìí ilẹ̀ Yorùbá. Ìlú tó máa ní ara àwọn ìlú tó lálàáfíà jùlọ nílẹ̀ Yorùbá àti ẹ̀yà Yorùbá ni. Ẹ ń bá ní mo parọ́ kó wá mẹ́rin ẹ̀ wá. So tá a bá ń sọ, a ní láti máa jẹ́ kó clear. Gbogbo eléyìí tán ń béèrè fún yìí ó pọ̀ ránkọ tán sọ nínú ìròyìn bí mi lè máa kà tán. Kò possible kí ẹ máa fọwọ́ ra èèyàn lórí kẹ́sì máa expect wípé ẹ fọwọ́ ra lórí ebe èèyàn gún mi ṣe bá àárín yín bẹ̀ ní gbé. Ànírí wàhálà o bá yóò yàn kan tó jẹ́ gún mi nílẹ̀ Yorùbá bí mo jẹ́rìí ìgbésẹ̀ ó ti bẹ̀rẹ̀. Bọ́ Gúmi lọ káàkiri, ó ń lọ káàkiri, ó ń ṣe bó ṣe wù ú rìn yẹn fandafanda. Kò sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ jáde. Ẹ wá ń fẹ́ no, ọ̀nà ọmọ tó bá ṣípá lòbí rẹ̀ gbé. Ǹjẹ́ àwọn ará òkè ọ̀yà ṣé wọ́n ń gbé ìgbésẹ̀ tiwọn náà, ṣé wọ́n gbápá, ṣé wọ́n ṣípá? Ṣùgbọ́n ìyẹn bẹ́ẹ̀, àwọn èèyàn ti ń pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé ní àwọn orúkọ kan. Wọ́n ní Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé
wípé alágàbàgebè ni wọ́n, kinní kan ni wọ́n, igbá kan àwo kan ìkòkò bàbá sásùn náà lórí kíni, lórí ọ̀rọ̀ tí onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé sọ ni wípé kí àjọ UN kán wá ṣe iṣẹ́ ìwádìí, kán wá probe, kán wá ṣe ìwọ́dìí àti ìwádìí tó jiná. bó ṣe wá sọ̀rọ̀ yẹn lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ Oríire tí wọ́n jí gbé yẹn, táwọn bandits gbé, òun ló wá jẹ́ kí Ọláyínká kí wọ́n fèsì padà. lérí Ọláyínká, àwọn ló wá fèsì padà, wọ́n ṣàlàyé, wọ́n ní gbogbo eléyìí tí àwọn media aid fún ti olúlẹ̀ yìí Àbújá ní àti iléeṣẹ́ ààrẹ làwọn wà. wọ́n wá ń sọ wípé òkè onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ìwọ ló ń sọ eléyìí, ó mọ̀ dùn lẹ́nu ẹ o. ìwọ jẹ́ pé 30 billion naira tó gbà lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ǹjọ́ sọ̀rọ̀ síta pọ̀ gború owó bẹ́ẹ̀? eléyìí tá a ní kó jẹ́ fáwọn aráàlú, ǹjọ́ sọ̀rọ̀ ta? nísìnyí ọba ìní Ọláyínká made the remarks in a post shared on his X handle hours after Makinde's statewide broadcast, in which the governor appealed to the United Nations and International Human Rights Organization to conduct an independent investigation into the abduction, which lasted about 56 days before the victims were rescued. The governor had said the request for an international probe was aimed at ensuring justice for the victims and uncovering the circumstances surrounding the incident. pé kó máa di pé wọ́n fi dọ́ọ̀bù lójú pé kó máa bọ̀ àwọn aṣèwádìí. ṣèbẹ́yìn ni nǹkan ṣẹlẹ̀ nípínlẹ̀ yìí tẹ́ ẹ̀ lè pe ààrẹ láti sọ pé ààrẹ nǹkan dé o, eléyìí ló tún ṣẹlẹ̀ o, ẹ pe ààrẹ, sọ in fact òṣèlú, ẹ má lo òṣèlú sí tó kù yìí. onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn èèyàn ti ń sọ pé ẹni tó bá ti tutù tán tó jẹ́ǹtù tán wúrọ̀ kan pé jẹ́ǹtù pé pé ẹ jọ̀ọ́ ẹ má ti òṣèlú bọ kínní yìí. gbogbo àwọn nǹkan tó ń jẹ jáde ló kù díẹ̀ kẹ́ kúrò ní orí àpèrè yìí, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. ẹ ti ń lo kan tó dáa lọ, ẹ má ẹ̀rọ àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí. now tẹ́ ẹ bá gbàgbé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Bódìjà ńgbà kan, àwọn kan farapa níbi ìbúgbàmù kan tó wáyé. ìyẹn ni ààrẹ gbọ́ táàrẹ ò pé 30 billion naira lààrẹ gbé ó bóyá ìgbà. wọn sọ fẹ́ anybody o wípé ààrẹ. mo rántí pé gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí bàbá Fáyọ̀ṣe ló kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ kan náà, àwọn náà wà láwọn tó kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ owó yẹn tó ń kọ́ wu jáde nínú ọ̀rọ̀ ní àsìkò díẹ̀ sẹ́yìn bíi ọdún tó kọjá kọ́ nìyẹn. so ẹ wá ń béèrè pé kán ṣe, ẹ̀yin fúnra yín gan nídìí kán ṣe investigation yín. a ní pé kán sà ọ̀rọ̀ yẹn láyé àsìkò yìí. so àwọn tó nídìí kán ṣe investigation wọn. àwọn ìgbà tí bàbá Lérè Ọláyínká máa tún sọ, wọ́n ní wàláì, this our brother the Ìbàdàn gómìnà general is confused by confusion, he needs help urgently. bàbá Lérè Ọláyínká ló sọ bẹ́ẹ̀. gbogbo yẹn kò yẹn kọ́ ló kàn, ìyẹn kọ́ ló kàn ní gbogbo nǹkan tí ó wà nílẹ̀ yìí. so ètò ààbò wa nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká wà distracted. gbogbo àwọn elétò ààbò ní gbogbo ẹjọ́ ẹ má sinmi, gbogbo àwọn ọlọ́dẹ wa ẹ má sinmi, Àmọ̀tẹ́kùn, Olóyè Sunday Igboho, ẹ ṣeun, ẹjọ́ ẹ bá a máa lọ sí comment section, ẹ já mèrò yín ìyàtẹ̀yìn kọ sí ọ̀rọ̀ yìí nípa ti bàbá Oyèdókun, kí lẹ rí sí náà, ẹ já mọ́ comment section. ìròyìn ayọ̀ yẹn
pé wọ́n rí bàbá yìí gbà padà la dúpẹ́ fún o. Ilẹ̀ Yorùbá kì í sí agbègbè àti ààyè fún ẹnikẹ́ni láti máa ṣe ìgbésùnmọ̀mí tàbí jíyàn gbé. No, rárá kò jọ, rárá kò jọ. Torí náà kí n tó máa lọ, ẹ má gbàgbé Renix Shape, àwọn àgbo wọn, àwọn oògùn ìbílẹ̀ wọn, natural wọn ní láti fi wo àwọn àìsàn. Ẹ wo àwọn àìsàn yín, nọ́mbà wọn ó wà nínú àwọn ìpolówó wa gbogbo tẹ́ ẹ ti ń rí. Ìdí tá a fi sọ bẹ́ẹ̀ ni wípé tẹ́ bá kàn sí Renix Shape, wọ́n wà ní Nàìjíríà, wọ́n wà ní Amẹ́ríkà, wọ́n wà lókè òkun, wọ́n lè bá yín gbé ránṣẹ́ ní anywhere tẹ́ bá wà. Àwọn tó ń lò ó, ẹ mọ̀ nǹkan tá a pè natural kò ní side effect. N tó bá ní side effect máa ń jẹ́ àwọn nǹkan tó ti fi àwọn nǹkan kan pò pọ̀. So opportunity ńlá ni bẹ́ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. N tó ń ṣe yín, ṣé cataract ni, ṣé ojú tí ò ríran déédéé ni, ṣé àwọn àìsàn kan ni, ṣé fífọnú ni, ṣé oríṣi àwọn àìsàn, ìfúnpá gíga, gbogbo ẹ̀ ó ní ara nǹkan tó ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Bákan náà bàbá Bembeyeke orin wọn tí wọ́n pè ní Fífárẹ̀fí ó jẹ́ kan nínú ẹ̀, àtàwọn orin míì. Ẹ jọ̀ọ́ ẹ lọ sórí Spotify ní gbogbo àwọn ibùdó bí orin app oríṣiríṣi yẹn, ẹ lọ tẹ BG Boyè Adégbénró kẹ́ ẹ lọ gbọ́ àwọn orin wọn. Cartoonist ni wọ́n, tí wọ́n ti lo ọ̀pọ̀ ọdún, onírìírí sì ni wọ́n jẹ́, tí wọ́n sì tún kọrin dáadáa. So ẹ lè gbọ́n sẹ́wọ̀n kíní yín kan wá kọrin fún yín náà pẹ̀lú. Kò ní jù báyìí lọ. Ẹ ṣeun ẹ̀yin wa jákèjádò àgbáyé, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ẹ ní, torí pé ẹ̀yin lèèyàn wa lèèyàn yín, béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Wọ́n nominate Bembeyeke TV o fún Award of Excellence in Global Journalism. Báwo lẹ ṣe ń rí sí bá a ṣe ń mú wá fún yín sétí gbọ́ yín gbogbo ìgbà? Ẹ jọ̀ọ́ ẹ jọ̀wọ́ ẹ lè kàn sí mi ní WhatsApp lórí 0915-2611-877 láti jẹ́ ká lè rí àmì ẹ̀yẹ yẹn, àwọ́ọ̀dù yẹn gbàdélé. Ẹ ṣeun o, yóò máa ju wa ṣe, ànífàkàkọ́ jẹ́kọ, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o, ó dìgbà kan náà. Ẹ máa wò kẹ́ ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bembeyeke.